来唱一个。Since I tell you, I'm gonna fall in. I'm a man in the middle. But I'm not your boy. I'm not your boy. I'm not your boy.Oh,
Oh, see me.
Oh,
Èyí tó jẹ́ fánà mi lú wọ́n o. Iṣẹ́ ti di ilé iṣẹ́ tó fi jábẹ̀. Àjẹ́ wá sí ohun ọ̀pọ̀ ní oko gidi. Èyí tó jẹ́ kí fẹ́ lọ́pàá ní ilé gidi ló kọ́. Èyí tó bá mọ́tò ayé. Ọkọ̀ gidi ló gbà. Ní kan ló máa ń fún mi lórí. Wọ́n ṣe dára sá kí ilé rẹ̀ jẹ́ kúrò. Èyí tẹ bá kùtẹ̀ wà níta. Ẹ̀yà kórí wọlé. Àìdè nínú ara sí i. Ẹ̀kọ́ wo ni wọlé? Ìtẹ́ ẹ̀ bá fọwọ́ ṣe sí mi. Òun làwọn tí ọ̀gá máa ti ní tì. Òun ni wọ́n fi lókè. Òun ni wọ́n fi máa ga sí. Ẹ̀yin náà. Ẹ wá má jẹ rẹ pátá. Gbogbo bá kí lẹ́jọ́ mú. Bíbí oúnjẹ rẹ̀ lọ, ẹ̀jẹ̀ mi ò kò léwé. Zuri. Méjì rẹ̀ ọmọ méjì tó ń kí igi. Ọba léwu ní ìlú wa. Enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.